fún ọ. Adùnbárin má tò sí o, mo mà mọ̀ pé mi wá fún ọ. Adúró tì ní lọ́jọ́ ìṣòro bàbá, àtìlẹ́yìn ẹni à ń pọ́n lójú o, mo mọ̀ pé mi wá fún ọ. In Jesus' most wonderful name we have prayed. Amen. Ẹ gbọ́ mi dáadáa. Listen to me very well. Mo ní kó o rán létí. I said you should remember. Àwọn ńlá tó ti ṣe fún ọ sẹ́yìn. My great things are Àwọn ọwọ́ agbára rẹ̀ tó rí tó fi ń tẹ̀lé. And you saw that made you to follow him. Mo mọ̀ pé o ti sọ díẹ̀ nínú rẹ̀. I know you have said little out of it. Ẹ jẹ́ n wá sọ ẹni tó ṣe n tó yẹn sẹ́yìn. What would Èwo ló ń dojú kọ tí ò lè yanjú báyìí? What are you going through that you cannot solve now? Wàá wá sọ wípé. Now you will say. Wàá pariwo. You cry out. Wàá ní gbogbo ogun tí ò jẹ́ kí n dúpẹ́ délẹ̀. Every battle that don't allow me to give thanks, all at it. Olúwa fi àjùlọ hàn lónìí ó yà àdúrà. Gbogbo ẹ̀yin ogun tí ò jẹ́ n dúpẹ́ délẹ̀. Every battle that did not allow me to give thanks, all at Ọlọ́run it. má jẹ̀mú orí òkè yìí fi àjùlọ hàn. Show them your supremacy today. Lónìí gẹ́gẹ́ fi àjùlọ hàn. Today, show them your supremacy. Olúwa tẹrí rẹ̀ bá. God subdue Ó them. yẹ gbé ogun náà mì. Swallow the battles today. Ó fẹ́ kó o gbàdúrà yẹn I dáadáa. want you to put that prayer point very well. In Jesus' mighty name we have prayed. Amen. Bàbá wa lẹ́ẹ̀kan sí gba ọpẹ́ wa. Amen. Ní wákàtí pẹ̀lú ọwọ́ agbára tó le ẹ sọ̀kalẹ̀ wá. Amen. Alágbára ogun tó sọ pé òní dúpẹ́ délẹ̀ ilẹ̀ kó gbé rìn. Amen. Gbogbo májẹ̀mú tó ń ṣiṣẹ́ lòdì sí ọ lónìí agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ó yá pa wọ́n run. Amen. Mo ní gbogbo májẹ̀mú tó mà tí ń sọ wípé òun ó jò ṣe làálàá ṣùgbọ́n òun ò ní jẹ́ kó o dúpẹ́ lónìí irú májẹ̀mú bẹ́ẹ̀ mo ní àgbélébùú ó yá pa wọ́n run. Amen. Olórí ogun rẹ kó ṣubú lójú ìjà. Amen. Wàá jèrè àdúrà. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' Ẹ name. jájọ́ kò díẹ̀. Let's sit down for a while. Mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí àkòrí kékeré ká lọ gbàdúrà. I want to briefly talk on this topic before we pray. Mo pè ní dídi ààyò Ọlọ́run. And the topic is becoming God's favorite. Dídi ààyò Ọlọ́run. Becoming God's favorite. Kì í ṣe gbogbo èèyàn ní ààyò Ọlọ́run. It is not everyone that is God's favorite. Bí kì í ti ṣe gbogbo ọmọ ní jẹ́ ààyò lọ́wọ́ òbí rẹ̀ kì í ṣe gbogbo It is not every ọmọ child Ọlọ́run ní ààyò. that is favorite to their parent. Not every child of God is God's favorite. Ṣùgbọ́n èèyàn lè múra kó di ààyò lọ́wọ́ But Ọlọ́run. one can prepare and become God's favorite. Kí hallelujah. Hallelujah. Ìbéèrè àkọ́kọ́ ni wípé The first question is, ṣé Ọlọ́run ní ààyò? does God have a favorite? Màá sọ pé bẹ́ẹ̀ ni. I will say yes. Bàbá rere oníwàásù tí ń sọ eléyìí tó lòdì tàbí tó yàtọ̀ sí eléyìí If you see any preacher that is saying anything contrary to this, kò ka Bíbélì rẹ̀ dáadáa. such a preacher does not read his Bible very well. Àdúrà wà, We have prayer àdúrà sì wà. and we have prayer. Àdúrà ẹyọ kan wà tó jẹ́ pé There is ó le ju
ẹgbẹ̀rún méjì àdúrà lọ. There is a singular prayer point that is more than 2,000 prayer points. ẹ jẹ́ ká lọ sínú ìwé Númérì orí kejìlá. The book of Numbers chapter 12. ẹsẹ̀ méjì kan tí mo fẹ́ lò nìyẹn. That is the only Bible verse I want to use. Àti Miriam Yes. àti Aaroni sọ̀rọ̀ òdì sí láti Mósè ẹsẹ̀ kìíní sí ìkẹjọ yes. nítorí obìnrin ará Ethiopia tí ó gbé ní ìyàwó. Nítorí pé ó gbé obìnrin ará Ethiopia kan ní ìyàwó. Wọ́n sì wí pé nípa Mósè nìkan ni Olúwa sọ̀rọ̀ bí kò wá tí ipá wá sọ̀rọ̀ pẹ̀lú. Olúwa sì gbọ́. Ṣùgbọ́n ọkùnrin náà Mósè ó ṣe ọlọ́kàn tútù ju gbogbo ènìyàn tó ń bẹ ènìyàn lọ tí ń bẹ lórílẹ̀. Olúwa sì sọ fún Mósè àti fún Aaroni àti fún Miriamu ní òjijì pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde wá sí àgọ́ àjọ. Àwọn mẹ́ẹ̀ta sì jáde. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú ọ̀wọ̀n àwọn sọ́mọ̀ ó sì dúró ní ẹnu ọ̀nà àgọ́ náà. Ó sì pe Aaroni àti Miriamu. Àwọn méjèèjì sì jáde wá. Ó sì wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ mi nísinsìnyí. Bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, èmi Olúwa yóò fara fún ní ojú oorun. Èmi ó sì bá sọ̀rọ̀. Mósè ìránṣẹ́ mi kò rí bẹ́ẹ̀. Òun ni èmi ń bá sọ̀rọ̀ ní ẹnu kọ ẹnu àti ní gbangba. Òkùnkùn apẹ́ ní òun láti sọ̀rọ̀ ìránṣẹ́ mi. Ìbínú Ọlọ́run sì rú sí wọn ó sì lọ. ẹ ṣé praise the Lord. Hallelujah. Míríámù àti Árónì àti Mósè ọmọ ìyá kan ni wọ́n. Aaron and Aaron were children of the same mother. ẹ má gbàgbé o. Míríámù ni àǹtí rẹ̀ tó mọ́nítọ̀ rẹ̀ níbi tí odò tí wọ́n gbé sí o. Miriam was the sister ẹ mọ̀ kó jù lọ dáadáa. Moses at the bank of the river where he was kept. That tells Árónì you náà bákan náà. that she was. He said he married an Ethiopian woman. bóyá ìyàwó rẹ̀ ti kú gbà náà. Maybe his wife was late then. ṣùgbọ́n ẹ̀ ń tẹ́ ẹ mọ̀ nípa máàpù ayé ẹ mọ̀ pé Ethiopia ò kì í ṣe aláwọ̀ funfun. Those who know about the geography of the world know that Áfíríkà ni wọ́n. Ethiopians have belonged to Africa. To have married a black woman. wọ́n ta kú. rárá o. No. àwọn ọmọ ìyá rẹ̀ náà bẹ̀ sí ní lead. Ones who led the people against him and said no. ogun àwọn ọmọ ìyá ló dìde sí wọn lè bò. The battle of the siblings rose against him. wọn lè pa àwọn. He summoned them. ẹ ń so sí àgọ́ àjọ. I go to the tent. ẹ ń lọ sí gbangba níbi tó I dúró ti rí come yín. to the tabernacle of congregation where everyone ó wá was. sọ̀kalẹ̀. And he came down ó wá bi wọ́n léèrè. and he asked them, táwọn wòlíì láàrin yín. who is a prophet among ní you? bójú àlá ni mo ti ń bá yín sọ̀rọ̀ àti I ìran. did speak with you in the dream and ẹ̀rù ò revelation. bà yín. Are you not scared? Mósè ò dàbí tiyín. Moses is not like you. ajọfẹnukonu sọ̀rọ̀ ni. He spoke mouth to mouth. òun nìkan ni wòlíì tó And rí he's the Ọlọ́run. only prophet who saw the Lord face to face. wòlíì tán bá ló lágbára jùlọ ó ṣeré ni. There is no prophet that is greater than him. ìgbà tọ́lọ́run ó sọ̀rọ̀ lóun ló ní And sùúrù when jù God láàrin speaks, wòlíì. he was the meekest among all prophets. ẹ̀rù ò bà yín. You're not scared. Bíbélì sọ pé Olúwa fi wọ́n sílẹ̀. And the Bible says the Lord left them. Míríámù lójú And ẹsẹ̀. the Miriam became a leper. òfin tó sì wà níbẹ̀ kò lè gbénú ilé. And the law is that anyone who is a leper cannot stay inside. òun la lè pè ní number one woman. That was the Ní first Ísírẹ́lì woman in nígbà the náà. land of Israel then. òun ló lead the praise and worship nígbà tí wọ́n kọjá o. She was the one who led praise and worship after they crossed the Red Sea. gbogbo èèyàn ló bu ọlá fún un. Everyone honored her. ṣùgbọ́n Ọlọ́run disgrace ẹ̀. But God disgraced her. torí wípé Because Mósè jẹ́ ààyò. Moses was kò sẹ́ni tọ́lọ́run ò lè pa tí ò lè kó
kó bá tó o bá kọlu àyò rẹ̀. There is no one God cannot destroy if you tamper with his favorite. tán bá ní mo nígbà tí Miriam dẹ́ṣẹ̀ tẹ́ bá kà dáadáa. After Miriam became a leper, if you read it very ẹ rí i well, pé Mósè bẹ̀bẹ̀. that Moses begged, Olúwa Lord, ìtìjú rẹ̀ this is a shame. ìtìjú ẹbí rẹ̀ It's a shame. Family shame. ìtìjú ìdílé wa rẹ̀. This is a family shame. Olúwa má jẹ́ kó lọ sí Lord, ẹnubodè láàrin àwọn Don't adẹ́ṣẹ̀. allow her to go to the border among the lepers. Olúwa ní fún ilẹ̀ bẹ́ẹ̀. The Lord said, just let it be like that. mo fẹ́ kí tí wọ́n pè ní àjò Ọlọ́run kó yọ dáadáa. I want you to understand what God's favorite gbogbo is. ẹ̀yẹ tí wọ́n sọ̀sọ̀ kọ́ láàyò lọ́wọ́ It Ọlọ́run. is not everyone who comes. wọ́n á sọ nǹkan tó mọ̀ nípa Enoch. A little child was called to know about Enoch. ó ní Enoch. Enoch, ó ní ọ̀rẹ́ Ọlọ́run ni. a friend of God. ó lọ́jọ́ kan. One day, ó ní wọ́n á sọ̀rọ̀. they would talk. ó ní Ọlọ́run á bá sin Enoch lọ sínú ilé. And God will follow Enoch to his house. ó wà nínú ọjọ́ kan ó ní wọ́n tún And sọ̀rọ̀. after they discussed, ó ní Enoch ó ní ó sin Ọlọ́run lọ sínú ilé rẹ̀ ó ní kò sì padà wá títí dèní. Enoch accompanied God to his house and did not come back till today. kò parọ́. He did not lie. ẹ̀kan lára àwọn ààyò Ọlọ́run ní Enoch jẹ́. Enoch was one of God's favorites. Kélébù ìkan lára àwọn ààyò Ọlọ́run ni. Caleb was one of God's favorites. nígbà tí èèyàn bá jẹ́ wọn mọ bí 100 ọdún. Imagine someone being an 80-year-old over person 80 tó ṣẹ̀ wá ń kílèmù was claiming àwọn ogún ilẹ̀ rẹ̀ over 40 years. the inheritance Promise. of his land ní ìlérí tó ti kọjá 40 ọdún. ó ti darúgbó. He was of age. Ọlọ́run wá fún ní okun And gẹ́gẹ́ bí ọmọ kékeré. gave him strength like a little child. ó sì ṣẹ́gun gbogbo àwọn òmìnira tó kù. And he conquered all the ó sì giants. gba ilẹ̀ yẹn. And he inherited torí the pé ó land jẹ́ ààyò ni. because he was God's favorite. kò sẹ́ni tó lè dàn wọ́n ẹni tó No lágbára gan òun lọ́bẹ̀. Even those who were powerful did not go there. Joshua gan ògbìyànjú rẹ̀. Joshua did not even try it. ààyò ni lọ́wọ́ Ọlọ́run. He was God's favorite. kí hallelujah Hallelujah. kí hallelujah Hallelujah. torí àkókò mi kí n lè lọ kankan. Quick. Noah Noah ààyò ni was a favorite lọ́wọ́ Ọlọ́run. in the hands of ẹni God. tó kan ọkọ̀ fún 120 Who years. built ark for 120 years. orí ojú èrè Ọlọ́run. He received God's Ọlọ́run favor. sì pa òun àti ilé rẹ̀ mọ́. And God kept his family, including Abrahamu àti Sarah ńkọ́. Abraham and Sarah. ààyò ni wọ́n lọ́wọ́ Ọlọ́run. They were God's favorites. Ọlọ́run bùkún fún wọn púpọ̀ púpọ̀. God blessed them so much. títí di ìsinsìnyí là ń kọrin pé Abraham blessings Even till now, we Amen. sing Abraham blessings are mine. àti ńkọ́ dì sí. We sing it till now. Dáfídì ńkọ́. War of David ààyò ni was God's favorite. ẹni tí Ọlọ́run fún ní ọkàn rẹ̀. One God gave his heart. Jacob ńkọ́. Robert Jacob ààyò ni lọ́wọ́ Ọlọ́run. was God's ó favorite. ní mo fẹ́ràn Jacob ó ní mo kórìíra Esau. I love Jacob and I hate Esau. Ọlọ́run ò fẹ́ pamọ́. God did not hide it. ó ní mo fẹ́ràn rẹ̀. I love kí him. ló ṣe kò sí tó ṣe mo kàn fẹ́ràn rẹ̀ náà Just ni. loved him. kí hallelujah Hallelujah. kí hallelujah. Hallelujah. Mary Maria ìyá Jésù ńkọ́. What about Mary, the mother of Jesus? áńgẹ́lì farahàn. Angel appeared unto ó ní her. ìwọ ni ẹni tí a kọjú ṣíṣe lóore. You are the favored woman láàárín àwọn obìnrin. among all other women. ẹ bá wò dáadáa. You very well. Maria ò ṣiṣẹ́ àmì kankan. Mary did not perform any wonder. ẹ̀ẹ́mẹ́ nìkankan lára dá. He did not heal anyone. ṣùgbọ́n títí dòní. But today, là ń sọ nípa rẹ̀. talk about her. ààyò ní lọ́wọ́ Ọlọ́run. She was God's sẹ́ni ohun favorite. tí tó dára jù tí ó lè ṣẹlẹ̀ sí ọmọ Ọlọ́run The òun ni best- pé kó jẹ́ ààyò lọ́wọ́ The Ọlọ́run. best thing that can happen to a child of God is to become a God's favorite. Bíbélì sọ wípé Bible says, ó ní àṣírí Ọlọ́run ń bẹ pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀. the secret of God is with those who fear him. wọ́n tún sọ níbi kan ní
àṣírí ọlọ́run wà pẹ̀lú ọlọ́run. Another place says the secret of God is with God. Ó tún tẹ̀síwájú pé ó ń fi àṣírí rẹ̀ hàn fún àwọn ènìyàn tẹ̀ ó ní àwọn wòlíì rẹ̀. He reveals his secret unto his prophet. Ó débi kan ní touch not my anointed and do my prophet no harm. Má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi kí ẹ má ṣe ṣe àwọn èèyàn mi ní ìjàmbá. Ẹ̀yin ọmọ ọlọ́run. Children of God. Bẹ́ẹ̀ni èèyàn bá fi ọwọ́ kan ayò ọlọ́run. If you touch God's favorite, Ọlọ́run máa ń gbé ìgbésẹ̀ tó le púpọ̀. God takes drastic steps. Ẹ wo Jónà. Look at Jonah. Ó sá mọ́ náà ó sá lọ kúrò níwájú ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Bíbélì dáadáa. And those who know the Bible very well, Ó mọ̀ pé àwọn eléyìí ló ń tọ̀mẹ́ntì Ísírẹ́lì. he knows that these are the ones tormenting his people. Olúwa ní kò lọ gbàdúrà kó tún lọ wàásù ìyípadà ọkàn fún wọn. And the Lord Ó bẹ́tà kan parun. And the Lord there told Èyí him tó ṣe to go nìyẹn. and preach and repentance. Ẹ̀gbà tí mi ò bá Of wàásù heart for fún them. Olúwa pa wọ́n run kó pa wọ́n run gan ni. He thought that if he did not preach to them, the Lord would destroy them. Ó bá sá. And he ran away. Ó prefer ẹ mọ̀ ó fẹ́ commit suicide He ni. wanted to commit suicide. Ẹ jẹ́ kí n kúṣẹ̀ mi ò ní wàásù fún wọn. Let me die. I will not preach unto these Ọlọ́run people. bẹ̀ nílé pa rẹ̀. And the Lord was Ó sì ń after him tẹ̀lé. and was Ó following tún him. ṣètò ẹja tí ó gbé mi. Even a Owó man bá kú. fish that will swallow him so he would Ẹ not ti die. gbàgbé pé èèyàn ní Káínì. Have you forgotten that Cain Bíbélì was sọ pé human? kúrò níwájú The Ọlọ́run. Bible says in the presence of God, Mo kí ló kan Ọlọ́run ò tẹ̀lé. God did not follow Ọlọ́run ò ní him. pa rẹ̀. God did not go after him. Ọlọ́run ò ní kó padà. God did not tell him to come back. Ó parun ni. It was destroyed. Ayò Favorite láàrin àwọn ọmọ. among the children of God. Kí hallelujah. Hallelujah. Ó bá gbìyànjú kó o di ayò lọ́wọ́ Ọlọ́run. It is better you become God's favorite. Arákùnrin kan lára àwọn tó ga nínú Bíbélì a pè ní Ananiah. A man among those who were great in the Bible is called Nígbà tí Ananias. gbogbo àwọn èèyàn sá fún Sọ́ọ̀lù Paul Apostole. When everyone ran away from Saul, Paul Àwọn Apostle, ẹni tó ń pa àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ that lélẹ́yìí. this was the person persecuting Ẹ wá ló Christians. born again. And you are saying he has become a Irọ́ born ló ń pa o. again. This is not true. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní sá fún. And everyone started to avoid him. Olúwa bá sọ fún And the Ananiah. Lord told Ananias, Ó ní dìde. rise, Ìránṣẹ́ mi my servant. lọ bá. Go and Ìgbà yẹn ojú rẹ̀ méjèèjì ti fọ́. Then his two eyes were blind. Lọ gbàdúrà lọ gbé ọwọ́ rẹ lé. Go and lay your hand on him. Kò bẹ̀rù. He did not fear. Àjò Ọlọ́run ni. He was God's favorite. Ọlọ́run náà sọ fún un. Ó And the fara hàn. Lord revealed himself to him. Lọ síbi báyìí báyìí. Go to so Ó sì place gbé ọwọ́ lé. and lay his hand on him. Ó sì ríran. And he regained his sight. Ó wà lára àwọn tó kọ́ Paul Apostle lẹ́kọ̀ọ́. He was one of those who taught Apostle Paul. Bàbá ni ó jẹ́ Paul Apostle nínú He gbàgbọ́. was a father for Apostle Paul in Christianity. Àwọn àjò nìyẹn níwájú These Ọlọ́run. are favorites in God's presence. Àwọn àjò nìyẹn. These are favorites. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. The only truth I want you to know is that if you want to be a favorite, O gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa. Tó o bá súnmọ́ Ọlọ́run á súnmọ́. if you move closer, he move closer to you. Bó o bá ṣe fẹ́ kí ayé rẹ̀ ó rí ló ṣe súnmọ́ sí. The way you want your life to be is how closer you move to him. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. Ẹ gbọ́ dáadáa láàrin àwa èèyàn gan. Listen very well, even among Tá a humans. bá ẹni tí a bá fẹ́ jẹ́ àyò rẹ̀, a mọ̀ bá a ti máa ń ṣe. If you want to become someone's favorite, you know what to do. Béyàwó bá pọ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ If kan. there are many wives in a man's Ẹni tí house, ó bá jẹ́ àyò mọ̀ bá the ti ń ṣe. favorite knows what to do. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ ọ̀pọ̀lọpọ̀ láàrin wa Many among us, níbi iṣẹ́, in our place of work, nílé ẹ̀kọ́, in our school, nínú ilé wa, in our house, tó bá jẹ́ wípé ìwà tí ò dára la ń wò. we are exuding bad attitude. Ọ̀run ní Àwọn ìwà tí kò dára, unruly attitude. disobedient, Àìgbọràn, insulting, abusive. kí a máa fi àbùkù kan àwọn ènìyàn. Òun ló wà lẹ́nu wa.
His àwọn words, ìsọkúsọ ọ̀rọ̀ burúkú. terrible words, insulting words. ká mọ̀ mọ̀ bá a ti ń sọ̀rọ̀ sí àwọn èèyàn. We abuse the people. ó lè jẹ́ àjò lọ́wọ́ Ọlọ́run You láìláì. cannot be a God's favorite. mọ́ sì mí gbọ́ ó lè gbọ́n ó sì lè lọ́pọlọ dáadáa. You may be brilliant, may be intelligent. ṣùgbọ́n tó bá tẹ̀ síwájú láti mọ́ bọ̀lá fún àwọn èèyàn But bóyá ó jù ọ́ tàbí ó kéré sí But ọ. if you continue not to honor people, either older or younger, wàá máa rí i pé àwọn tí ò tó ọ ní ìgbéga lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò sì kúrò lójú you kan. discover that those who are not up to you are being promoted and you are stagnated. ó dára kéèyàn ó jẹ́ ààyò ní ọwọ́ Ọlọ́run ju ọwọ́ ènìyàn lọ. It is good to be God's favorite than man's favorite. jẹ́ kí n sọ àwọn kókó yìí fún ọ. Let me tell you this when you point. become God's favourite, Tó bá di ààyò lọ́wọ́ Ọlọ́run, He shows you deep and secret things. yóò fi àwọn ohun ìjìnlẹ̀ tó wọn àṣírí hàn ọ́. He makes you laugh while others are crying. Yà á jẹ́ kí o máa rẹ́rìn nígbà tí àwọn tó kù ń sọkún. He singles you out for miracles. Yóò mú ọ máa ṣe ìyanu fún ọ lọ́tọ̀. There is quick answer to your prayers. Àwọn àdúrà rẹ yóò máa di dídáhùn ní kankan. Before you talk, Kó tó sọ̀rọ̀, He already answers. yóò ti dá ọ lóhùn. The struggle to move forward will be eliminated. Ìjàkadì láti tẹ̀síwájú yóò di mímú kúrò. You will become a lamb in the midst of wolves who cannot tear you. They can't tear you into pieces. Wàá di ọ̀dọ́ àgùntàn láàrin àwọn ìkokò tí wọn kò lè fà ọ́ ya. You become a wonder in the midst of your contemporaries. Wàá di ìyanu láàrin àwọn akẹgbẹ́ rẹ yòókù. They can't employ Balaam against you. Wọn kò lè gba Bálámù lòdì sí ọ. Àwọn agbéniṣépè, Those àwọn wickers. wòlíì ìkà. Evil prophets. Wọ́n ní lè gbà wọ́n pé ẹ bá fọ́tò You will not rẹ̀ be able to employ orúkọ them rẹ̀ against you. This is the ẹ bá photograph, ṣiṣẹ́ this is the lórí name, iṣẹ́ work on kankan ò lè dún. Nothing will happen Torí pé ààyò ni ọ́. because you are a favorite. The enemies will not be able to cross you. Àwọn ọ̀tá ò ní lè dènà dè ọ́. Those little efforts you are making will become great Àwọn achievements. ipa kékeré rẹ yóò di àṣeyọrí ńlá. Àwọn kékeré tó kàn ń ṣe Little amáde things ńlá you are torí doing kò become jẹ́ ààyò. great. Because Kì í you are ṣe a pé o mọ̀ ń favorite. ṣe. Not because you know how to do it. Àwọn tó mọ̀ ń ṣe jù ọ̀lọ́ máa làágùn wọn sọ̀rọ̀ Those já nǹkan who wọn. know how to do it more than you do be sweating and they will not achieve anything. It guarantees you your supernatural breakthrough and the prosperity. Ìdánilójú wà wípé wàá ṣe rere wàá sì tayọ. You will become a source of wonders, Wàá di orísun àmì. a mysterious wonders. Àwọn àdìtú àmì. Hallelujah. Hallelujah. It immunizes you from wastage from the enemies. Yóò fún ọ ní okun inú láti má lè jẹ́ kí Sátánì fi ọ́ ṣòfò. It guarantees you your preferential treatment. Àwọn ohun tí wọ́n máa yà ọ́ sọ́tọ̀ fún àwọn ohun tó Ọlọ́run yàtọ̀. á kàn máa yà ọ́ sọ́tọ̀ pẹ̀lú ohun tó dára. Our God will make you preferential with good things. Tí mo bá pẹ́ náà sọ ọ́ lórúkọ, And later you will be named. wọ́n á ní oògùn ló ṣe. It is also using charms. Wọ́n á ló ṣe oògùn owó ni. He's doing Ó ṣe lé ní. money rituals. He's done Torí this. àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ṣe làálàá wọn ò mú kankan jáde mọ́. Because your contemporaries that are struggling are not coming out to something good. It means God is fighting your battle. Á jẹ́ kí Ọlọ́run kí ó máa gba ogun rẹ jà. He just stations you in the midst of the battle as a spectator. A kàn fi ọ́ sí àárín ogun náà gẹ́gẹ́ bí olùwòran. A máa jà fún ọ. We're fighting for you. Ó tọ́ lógun yẹn yí ọ káàkiri wàá kàn dàbí Truly. èrò òwòrán wàá máa wo ohun tí ń lọ. The battle surrounds Ibi you. tó o jáde yóò jà jù bẹ́ẹ̀ lọ. Just be a spectator and be seeing everything going. We Tó are o you bá not ti move jẹ́ forward. ààyò lọ́wọ́ Ọlọ́run. You are a God's favorite. It keeps your enemy where they belong. A fi àwọn ọ̀tá rẹ pamọ́ síbi tí ó yẹ kí wọ́n wà. Becoming God's favorite is an answer of men. Àfídí ayò Ọlọ́run á jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n máa polongo rẹ. A kàn máa pè mí ní wọ́n bá pè ọ́ níbi wọn á ní máa bọ̀ ẹ wá ṣe báyìí ẹ wá ṣe báyìí nígbà táwọn kan káàkiri tí wọn ò rí kan ṣe kan. You will be called everywhere and many people are going around there and they have nothing to do. Your helpers will lose sleep
until they locate you. àwọn ọ̀tá rẹ ò ní sùn títí tí wọ́n fi wá orí. Help us. àwọn olùrànlọ́wọ́ rẹ wọn kò ní sùn títí tí wọ́n fi wá orí. Wọ́n á máa wá ọ kiri. they will be looking Wọ́n á after sá you. máa gbọ̀ láti ràn wọ́n they lọ́wọ́. will find means to Àwọn help tó you. mọ̀ rí. even those who you do not know. Tábà ti ń rí ọba ìwọ́n á dìde as fún they ìrànlọ́wọ́ see rẹ̀. you they will rise. to Torí help pé you. o jẹ́ àjò. because you are a favourite. Kí hallelujah. hallelujah. Ibi tí mo fẹ́ kó o ti farabalẹ̀ gbọ́ mi dáadáa and this lélẹ̀. is where I want you to pay rapt attention to me. Tó o bá fẹ́ di àjò if you lọ́wọ́ want Ọlọ́run. to become God's favourite. Then it will draw you into a life of crucifixion. yà á fà ọ́ wọ inú ìgbé ayé kíkàn máa gbélébù kíkú pẹ̀lú rẹ̀. It will draw you into a life of humility. á fà ọ́ wọ inú ìgbé ayé ìrẹ̀lẹ̀. O kò ní sí ìgbéraga kankan nínú rẹ. O kàn ní rírí sẹ̀ láti gbéraga there rárá. will be no reason to be arrogant. Wọ́n kí ọmọ kí ọ kò ní jọ that lójú. they greet you or not that will be of no Ẹni yẹn purpose to you. òkúnlẹ̀ dáadáa ò ní Whether they ríro. not greet very kneel down very well will not be a thought. Òràn lọ́wọ́ lánàá wá dé ní kò tiẹ̀ wọ̀ ọ́ débi tí ó sọ pé ẹ ṣé àná yóò kò tiẹ̀ ní bọ́dà ẹ nínú ọkàn rárá. nothing will bother you at all. Ó ti kan ìgbéraga mọ́ àgbélébùú. you have crucified arrogance. Tó o bá fẹ́ di ààyò. if you want to become favourite. He will let others do what he will not let you do. a ó jẹ́ kí àwọn tó kù máa ṣe ohun tí ò yẹ tí ò ní jẹ́ kí ìwọ kí ó ṣe. Àwọn ẹgbẹ́ rẹ̀ á máa ṣe nǹkan tó burú. your contemporaries will be doing evil things. Kò ní fàyè gbà ọ́. will not allow you to do such. Àwọn ẹgbẹ́ rẹ̀ lè máa lu jìbìtì. Wọ́n lè máa sàré kéréke. your contemporaries could be defrauding people, may be hypocritic. Tó o bá fẹ́ gbìyànjú rẹ̀, If you á want jẹ́ to kó o do bá it- jákulẹ̀ pàdé. will allow you to meet your Waterloo. Others may be very careless àwọn tó kù lè máa with kíyè opposite sára sex. pẹ̀lú àwọn ọkùnrin tàbóbìnrin. Ṣùgbọ́n kì í ṣe wọ. but not you. Ọ̀pọ̀lọpọ̀ lè máa sùn káàkiri pẹ̀lú obìnrin tàbí ọkùnrin. others may be fornicating around. Ṣùgbọ́n kò ní fàyè gbà ọ́. I will not allow you to do that. Tó o bá lè gbà bẹ́ẹ̀. if you can accept all this. Kò ní jẹ́ kó o gbóyún débi tó sọ pé ó ṣẹ́yún. it will not Tó allow o you bá to tiẹ̀ be wá pregnant tó out wá of dé tó abort ló it. ṣẹ́. even if pregnancy comes Ẹ̀mí out ó of bọ̀. it, you lose your life. Bẹ́ẹ̀ ni ò bá ní bọ́gán ò ní gbàgbé àpá rẹ̀ tí tó fèrè and ikú. even if you not lose your life, the mark will be indelible till you die. Others may be stealing, àwọn tó kù lè From máa God. jáde látọ̀dọ̀ Ọlọ́run. but you cannot steal ṣùgbọ́n from ìwọ God. ò lè jí nǹkan tó jẹ́ ti Ọlọ́run. Others may be smoking and drinking Àwọn tó kù- secretly, àwọn tó kù lè máa mu gbó máa mu ṣìgá ká máa but mọtí not you. ní kọ̀kọ̀ Kò wọ́n ti tí ẹ̀ ṣe ní wọ́n. ṣe é ṣe fún ọ. it will be impossible for you. Ẹ̀yìn lè mú títà kó sọ tọ́mtọ́m sẹ́nu kó máa hallelujah bí kó máa jó ráyìn. even after drinking alcohol Ẹ one rò will be pa looking anointing down ọ̀run ni ẹ mọ̀ pé anointing ọtí àtògógóró tó ọmọ ni. and they will be dancing you will not know that is the anointing of ogogoro and alcohol. Ó ò ní lè ṣe. you will not be able to do such. Níbi tí mo ti kọ́ iṣẹ́ ọwọ́ rí. where I learned apprenticeship. Ìkànnì driver kan wà bẹ̀ tí ó mọ church kan ò jìnnà sọ́dọ̀ wa ńgbà náà. one of the drivers church was very close to us then. Ásà lọ bẹ̀. he would go there. Kò rí mọ́tò wà mọ́ ńgbà he náà. was no longer driving a vehicle. Wọ́n wá ń sọ fún mi pé and I was told máa yẹn lu ìlù. that man did the Ó drum. mọ àgbámọ́lẹ̀ ìlú gidi. he could drum agbamole yalu very well. Ọjọ́ kan tó wá ń ṣe yẹ̀yẹ́ ṣọ́ọ̀ṣì. and one day. Ó ní kí n tó dé ṣọ́ọ̀ṣì. before I go to church. Ó ní màá ti yó bí ìtùn. he would have drunk to stupor. Wọ́n nígbà tí wọ́n bá sọ pé Jésù Olúwa wà. Jesus our Ó Lord. ní mi ò tẹ̀ ní rántí torí mo sí not tòsí even mọ́. remember because spirit would have gone far. Wọ́n sọ pé mi Ọlọ́run ló balẹ̀. Pé díẹ̀ ló and they kù. would say the spirit of God has fallen on him. Kí hallelujah. Hallelujah. Ṣùgbọ́n tó bá jẹ́ àyò lọ́wọ́ lọ́wọ́ ò ní lè ṣerú eléyìí. but if you are God's favourite you will not be able to do this. Others may be addicted to worldly dressing. àwọn tó kù lè máa wọ aṣọ ìwọ̀kuwọ̀. You can't do it. wọ́n ò lè wọ̀. Tó o bá fẹ́ jẹ́ àyò ni o. if you want to be a favourite. Others may be calling to settle quarrel, calling their in-laws to settle quarrels. àwọn tó kù lè máa pe àwọn àna wọn láti máa bá wọn parí ìjà. Ó ṣerú rẹ̀ rèé torí òun ọ̀gá òun pé kí ni mo fẹ́ jà fún. you can't fight. no call
calling in-laws to settle wàá mọ̀ quarrels. pé tìjú ni kò ṣe tó yẹ kán gbọ́. It is shameful and disgraceful. Nobody knows Others may about be it. boasting Àwọn tó- about their success, Àwọn their tó- cars, their wealth. But the Holy Spirit will not allow you to do so. Àwọn tó kù lè máa yan fandafanda ká máa fi gbogbo àwọn nǹkan tí wọ́n ti ní ká máa fi yan gà káàkiri bí àṣeyọrí bí ọkọ̀ àbí gbogbo nǹkan tó kù. Ṣùgbọ́n mímọ́ kò ní gbà ọ́ láyè láti máa ṣe gbogbo eléyìí. Hallelujah. Hallelujah. Others may aggressively pursue wealth to any level with all kinds of manipulation. But Àwọn- you are not allowed. Àwọn tó kù lè máa lé ọrọ̀ káàkiri pẹ̀lú gbogbo ọgbọ́n àti gbogbo tí wọ́n mọ̀. Ṣùgbọ́n ìwọ kò ní ní orí ọ̀fẹ́ láti ṣe eléyìí. God may allow others into the limelight and be pushed there. But God's favorite will not be allowed. He will want you to be maybe to hide yourself. Àwọn èèyàn àwọn kan wọ́n kàn lè máa tì káàkiri nípasẹ̀ nǹkan tàbí òmíràn. Wọ́n fẹ́ kán dá wọn mọ̀. They want to be known. They want to be Ibi tí popular. òyìn ti sọ̀rọ̀ wàá fẹ́ sọ̀rọ̀. Where they should not speak, they would like to speak there. Ibi tí wọ́n ti yẹ kán wí kankan wọ́n á fẹ́ wí kankan níbo kan wà ń bẹ̀. Where they shouldn't talk, they will want to talk so everybody can recognize them. Tó o bá fẹ́ jẹ́ If you want to be a God's ọmọ favorite, lójú Ọlọ́run, a God's favorite, eléyìí ṣe tó gbọ́dọ̀ ṣe. this is not Kó what tẹ̀ ní ṣe é ṣe fún ọ. it will be impossible for you. Others may be sitting on the fence spiritually. Àwọn tó kù lè máa ṣekúṣẹyẹ. Ẹsẹ̀ Nínú kan dé ẹ̀mí. ẹsẹ̀ kan ò dé. But you cannot do so. Wọ́n ìwọ kò lè ṣe léyìí. Kí wá ní ọ̀nà àbáyọ Then what is the way out? fún àwọn tí wọ́n fẹ́ dé ààyò For lọ́wọ́ those Ọlọ́run? who want to become God's favorite, Ìkẹrẹ́, number one, you need to become God's friend. o gbọ́dọ̀ di ọ̀rẹ́ Ọlọ́run. You need to repent from any unknown sin. O gbọ́dọ̀ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀. Sinners are fighting God. Àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n ń dojú ìjà kọ You Ọlọ́run. need to trust the Lord with all your heart. O gbọ́dọ̀ gba Ọlọ́run gbọ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ. You need to kill Mr. Flesh O gbọ́dọ̀ pa arákùnrin tá ń pè ní ẹran ara. so that flesh will not control your life. Kí ẹran ara kó má bàa ṣàkóso ayé rẹ. You need to be a Bible addict. O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ka Bíbélì láti Read ìgbàdégbà. your Bible constantly. Máa ka Bíbélì rẹ láti ìgbàdégbà. Memorize the scripture. Meditate on it. Mọ̀ ní gẹ́gẹ́ mọ̀ sórí kí o sì máa ṣàṣàrò lórí And rẹ̀. put it into use. Kí o sì máa mú un lò. You need to become a prayer addict. O gbọ́dọ̀ kún fún àdúrà. You must be a man or woman addicted to prayer. O gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tàbí obìnrin tó kún fún àdúrà. You must be a prayer warrior. O gbọ́dọ̀ jẹ́ àfàdúrà jagun. Tó o bá rí bí eléyìí, If it is this like this, Ọlọ́run á mọ ọ̀tún ni ó máa wọ̀ ọ́ tí ó sì máa rí ọ. God will be looking you afresh and will be seeing The you. seventh thing you must do. Ìkeje, Ohun ìkeje tó gbọ́dọ̀ ṣe. you must be broken. O gbọ́dọ̀ di wíwó palẹ̀. O gbọ́dọ̀ dẹni tí Ọlọ́run wó palẹ̀ You dáadáa. must be broken. Bó bá tẹ̀ lẹ́ni tó ṣe nǹkan tó dùn ọ́, o gbọ́dọ̀ nípa amára púpọ̀. If there is anyone who has done anything to offend him, you must be temperate. O gbọ́dọ̀ nípa amára You must be temperate. dípò tí yóò fi di wàhálà. Instead of it becoming a problem. If the provocation is unpardonable or unpalatable, Àti ẹ̀ṣẹ̀ náà tí ó bá jẹun tí o kò lè mú mọ́ra. wàá sọ pé Olúwa mo ti gbọ́n tẹ́ ẹ wí. You say, Lord, I've heard what you said. Torí pé o jẹ́ ààyò lọ́wọ́ Ọlọ́run. Because you are a favorite of God. Àti gbọ́ pé èmi ló ṣe léyìí. How would people take it if they hear that I've done this? A fẹ́ lọ gbàdúrà. Now we want to pray. Dìde tó lórí ẹsẹ̀ rẹ̀. Rise to your feet. Kì í ṣe gbogbo èèyàn ní ààyò It's lọ́wọ́ not Ọlọ́run. everyone that is God's favorite. Ẹni bá lọ́lọ́run ò ní ààyò kò ka Bíbélì dáadáa. Anyone who says God does not have favorite such has not read the Bible very Àrí well. bákan náà. We are not the same. Àwọn kan bá Ọlọ́run rìn pẹ̀lú òtítọ́. Some people walk with Àwọn God. kan dúró nígbà tí ogun le. Some people waited. Àwọn kan steadfast. dàgbà nínú ẹ̀mí wọ́n mọ Bíbélì wọ́n dàgbà nínú àdúrà kì í ṣẹni tó dúró bí adágún odò tí ayé rẹ̀ kú lójú Some kan nínú people ẹ̀mí. are growing in faith, growing in fasting and prayer, not someone who is on a standstill.
kì í ṣẹni tẹ́ ẹni kó wá darí àdúrà tí ò lè rí nǹkan gidi wí Not títí lè someone sè. who will dare to come and lead prayer and will not be able to say anything even till now. kì í ṣẹni tó lọ́jọ́ lórí ní church ṣùgbọ́n tí ò sí nǹkan tó ń ṣe fún Not Ọlọ́run. someone who is of age in the church but is doing nothing for God. kì í ṣẹni tí ayé rẹ̀ ò mú èso fún orúkọ Ọlọ́run. Not someone whose name is not bringing fruit for the name of God. mo sọ̀rọ̀ nípa àwọn ààyò I'm wọ́n talking pọ̀ about favorite. They ṣùgbọ́n are Ọlọ́run few. máa ń gbèjà àwọn nígbà But táwọn kan ò mọ̀ God pé nǹkan kan ṣẹlẹ̀. fights for them when they do not know that anything is happening at all. hallelujah Hallelujah. kí hallelujah. Hallelujah. mo fẹ́ kó o kàn sọ fún Ọlọ́run. I want you to tell God, Olúwa Lord, ṣàfàánú dáríjì. just forgive me with your mercy. torí pé mi ò wú ara mi palẹ̀. Because I did not break myself. ó ẹ bá gbọ́ tẹ̀lé kan I'm born again. Àtúnbí ni I'm mí. a born again Christian. wàá wá wọ́n Àtúnbí ni kékeré mí tó o. sọ náà. And you will be kí wondering, láyé rẹ fi yàtọ̀ sí tàwọn kèfèrí. what is this person saying? What is the difference between this person Born and the again unbelievers? onírọ́. A born again who born is, again alágbèrè. who is a cogent liar, a fornicator, born again tẹ́lẹ̀ pàṣírí mọ́. a born again who cannot keep secret, afọ̀rẹ̀kẹ́rẹ́ bá ní jẹ́. a backbiter, aláròsí ń búburú. a person who does evil, born again oníjà. a born again who quarrels, born again tí ò lè dáríjì ni. a born again who doesn't, ọ̀rọ̀ yìí tán nínú rẹ̀. they don't forgive àfi tó bá gbẹ̀san. except they avenge. mountain bones. I don't even know what you are burning. born again tó dàbẹ́ ni pé tẹ̀lé rí ọkàn kankan tẹ́rù Ọlọ́run ò bà. A born again who is not conscientious, who does not fear God. ayò pọ̀. ìmù nínú àárín ìránṣẹ́ Ọlọ́run ayò pọ̀ láàrin wọn. Among the ministers of God, there are few favorites. olúwawí. The Lord said, the Lord said. àti wíwú kíwì tán lÓlúwa ló wí. Those who are saying stupid things and are saying God has àti said. ebi ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ tí ń gbẹnu wọn sọ̀rọ̀ tán lÓlúwa ló wí. Are those who are speaking via hunger, they are saying the Lord is saying. sọ fún Ọlọ́run. Tell God, Olúwa Lord, ṣàṣàánú fún mi. just have mercy on me. ṣàánú mi. Have mercy on me. mo kọ̀ láti dẹni ìwópalẹ̀. I refuse. Olúwa ṣàánú fún Have mi. mercy on me. lónìí gàgà Today, mo fi ayé mi fún ọ. I give my life mo fi unto ohun you. gbogbo fún ọ lónìí. I give everything unto you. Olúwa wó mi palẹ̀ kí o Lord, tún mi break mọ́. me down and remote ó me. yá pariwo àdúrà. Pray. ìwọ náà mọ àwọn kan tó ti ń ṣe tí ò jẹ́ kó dé ààyò fún Ọlọ́run. You know what you are still doing that has hindered you from becoming God's favorite? nígbà tó o bá jẹ́ ọ̀lẹ nínú àdúrà. When you are lazy ó in ò lè prayer, dé ààyò fún ọ. you cannot be His favorite. kò sí gbogbo ìwé tó o lè kà ṣùgbọ́n o lè ka Bíbélì. There is no book you cannot read, but you cannot read the Bible. odidi ọdún kan ò lè kà tán. A whole year cannot, o lè ka Bíbélì tó jù lọ o lè ka novel tó but jù you lọ. can read bigger novels. òòráyè o lè wo fíìmù àtàárọ̀ dé ọ̀la You ṣùgbọ́n can òòráyè. watch movie from now till the following day, but you don't have time. o fẹ́ràn kó o máa fi àkókò tó dára ṣòfò. You love to waste precious time. ṣùgbọ́n òòráyè fún Ọlọ́run kò But sáyè you ni don't have wọ́n á máa time bínú for ni. God. You just be angry. o ò lè dé ààyò lọ́wọ́ rẹ̀. You cannot be a favorite àfi tó o bá ṣe àtúnṣe ọ̀nà rẹ̀. except you restitute your ways. Ọlọ́run kì í wo ààyò rẹ̀ níran ṣùgbọ́n tó o bá tí ì dé ààyò à ń kàn máa jagun à máa jìjàkadì God sáà. doesn't just leave His favorite, but once you are not His favorite, you just be fighting battles here and olùjẹ́ kí there. n sọ lẹ́ẹ̀kan pé tó o bá That is why jẹ́ every ààyò time you are His wàá kàn favorite, dàbí ọ̀dọ́ àgùntàn láàárín ìkókò ṣùgbọ́n you kò sí tí wọ́n lè will ṣe be fún ọ. like a lamb among the wolves, and they will not be able to do anything to you. wọ́n sọ pé kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wé ọmọ pátápátá Tell Him to cleanse you with His blood, kó sọ ọ́ di mímọ́ make you whole, kó tú ọ ṣe repair you, kó wá fi àánú gbà ọ́ padà. deliver you with His mercy.
ìwọ náà wá ṣèlérí fún pé Olúwa máa wúlò fún ọ láti òní Now lọ. promise him to be useful unto him henceforth. Máa fi ara mi jì fún ọ. Commit myself unto you. Máa sìn ọ́. Worship Bó you. ti tó àti bó ti yẹ. Truly. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Dúró dáadáa fún àdúrà báyìí. Stand very well for prayer now. Wàá wá pariwo. And you will say, cry out. Má jẹ́ kó wọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ojú sí ẹ Don't lọ. allow the voice of your neighbor to be Màá louder than sáré gba yours. àwọn àdúrà bíi mélòó kan You kankan. pray some prayer points quickly. Ṣùgbọ́n gbà dáadáa. But pray it very well. Gbà dáadáa. Pray it very well. Àwọn nǹkan kan wà ọ̀rọ̀ tí mo sọ fún yín. What I Ọ̀rọ̀ tí just kì told í you. jẹ́ kéèyàn ó làágùn kọ́ lọ́run tó dáhùn àdúrà rẹ̀ ni mo These sọ are fún yín. things that will not make one to sweat before God answers the prayer. Má kàn para rẹ̀ dànù. Just kill yourself. Tó o bá jẹ́ ààyò ìyà ti jẹ ọ́ púpọ̀ jù. If you are not a favorite, you will suffer so much. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Wàá pariwo. Cry out. Wàá ní Olúwa. Say, Lord, Sọ mí di àdìtú ìyanu make me a mysterious miracle láàárín àwọn ẹgbẹ́ rẹ̀. among my contemporaries. Àdìtú ìyanu. A mysterious miracle. Wàá ní ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ yé èèyàn. Don't even understand him. Ó sà ń ṣe nǹkan níta ṣe àṣìádẹ̀ ṣe fún He will do things àdìtú of ìyanu. easy. Mysterious miracle. Wàá pariwo. You will cry out. Olúwa sọ mí di àdìtú ìyanu ó yá àdúrà. Olúwa sọ mí di àdìtú ìyanu fún àwọn ẹgbẹ́ mi nílé bàbá mi nínú ìran yìí. Be a mysterious miracle among my Ìyanu rẹ gbàdúrà In gidi. this generation, open your mouth and pray. Sọ mí di àdìtú ìyanu Make me a mysterious miracle láàárín ọmọ ìyá mi. among my siblings. Sọ mí di àdìtú ìyanu. Make me a mysterious miracle. Èsì o. Ó lè gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà yẹn. Pray that prayer point. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Dájú kò wò mí. Open your eyes and look at me. Bóyá àdúrà yẹn ò yé o. Maybe you did not understand the prayer point. Kí náà fẹ́ mọ̀ páládùúrà ni ọ́. How would they know that you are a prayer warrior? Ẹ máa gbọ́ o. Listen, Ó ní business man tàbí woman ni ọ́. you call yourself a businessman or woman, Ẹnìkan wá lọ ṣoògùn lọ́jà. and someone went there to do voodoo, Ọjà rẹ̀ wá ń pọ̀ sí. and such is increasing, Àwọn èèyàn ò wá sọ̀dọ̀ tì. and people are no longer patronizing you. Nígbà bá wá nǹkan títí. When they search for everything, Tẹ́sà ń wọ̀ lọ́ọ̀kan tí and you just ọ̀garùn-garùn look tí ọ at ṣẹ́jú. you try Àwọn to ló dá invite gbà them, náà o. and they will branch. Madam, Madam, ṣe ẹ ní rẹ́sà. do you have eraser? Èló hàn tà rẹ́sà. How much is an eraser? Ó ti rajà 25,000. They bought goods worth 25,000 naira, Ọba fẹ́ ra pẹ́ńsù àti and they want to lọ́dọ̀ buy rẹ̀. pencil and eraser, 20 naira. Ọ̀sá àjòkó ọ̀sọ́ goli látàárọ̀. And you are seated, you are the goalkeeper. Ó jẹ́ ké You had better cry out. aládùá wọn gbọ́dọ̀ rí dínkù ẹ̀. A prayer warrior must not be ridiculed. Tí mo ń sọ látàárọ̀ ò bá yọ lọ ra tapes ẹ̀ kó lọ If you gbọ́. do not understand all I've been saying so far, buy the tape and listen to Ṣàìrẹ́ it. Endeavor láti di ààyò níwájú to Ọlọ́run. become a God's favorite. Àdúrà díẹ̀ ló máa gbà. You only pray a little, Wàá máa rí iṣẹ́ agbára ká and máa you ṣe. see the mighty works of God.
kò sórúkọ tán ní pè ọ́ torí kò jẹ́ ààyò lọ́wọ́ rẹ̀. They will call you different names because you are his favorite. kò sí nǹkan kan jẹ́ òkan ọ́. That is not your problem. wọ́n bá fẹ́ tójọ́ kó tójọ́. ẹni Anyone tí ń wants lọ bì kan to àtẹni get tí them ò lọ bì kan ìyàtọ̀ máa wà You níbẹ̀. have different aims because you have somewhere to go. mo fẹ́ kó o pariwo. I want you to cry out. kó o náà ṣe mọ̀ ọ́ lálàdúrà. How would they know you are a prayer warrior? àwọn tẹ́ ẹ jọ lọ sùkú. Those who went to school together, o tún brilliant jọ lọ tún máa ń kọ́ wọn ní you are nǹkan. even more brilliant. You teach them. o gbìyànjú kó o bá first class jáde o gbà o tún wà kò bọ́ sí tútù gan orí ọ̀fẹ́ ọlọ́run ló You jáde. struggle to make tutu. mo náà ṣe mọ̀ pé ẹnìkan wà tó wà nínú ìrìn àjò ẹ tí wọ́n ń pè lọ́lọ́run. How would they know that there is someone in your journey called God? kí ló fẹ́ fi proof ẹ̀. How will you prove it? hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. mo ní kó o sọ wípé olúwa sọ mí di àdìtú ìyanu. I said you should say, God, make me a mysterious wonder. wọ́n wá pẹ́ rọrọ And you kalẹ̀. are pretending as if you were praying. hallelujah. Hallelujah. kí hallelujah. Hallelujah. tó o bá jẹ́ civil servant ọjọ́ gbàdúrà yẹn. If you are a civil servant, please pray that prayer point very well. ha. mo fẹ́ kó o gbà dáadáa. I want you to pray it very bí well. o retire san owó retirement san fún ọ ni. Even if you retire, will they pay you your gratuity and your entitlement? àbí ẹ̀ tó yẹ kó gba bí 10 million ló yẹ kó gbà àwọn afọ ní 100,000. So àwọn asẹ́ bàbá san 100,000 lóṣù yìí ẹ̀ mọ iye ọdún tí wọ́n máa san 100,000 tó kú o. Someone who is to ṣé collect tí ọjọ́ kò tì nìyẹn. 10 million naira and they are paying it for you 100,000. After they pay you this month, no way they will pay the next one. mo ní kó pariwo. I said you should cry out. olúwa sọ mí di àdìtú ìyanu ọlọ́run. sọ mí di àdìtú ìyanu. Make me a mysterious wonder. sọ mí di àdìtú ìyanu. Make me a mysterious wonder. láàrin ẹgbẹ́ mi sọ mí di Among àdìtú my ìyanu. contemporaries, make me a kí mysterious wọ́n mọ̀ wonder. pé àdúrà mi gbà. So they can know that truly my prayers is kí wọ́n answered. máa jowó ọlọ́run So mi. they can be envious of my sọ mí God. di àdìtú ìyanu. Make me a mysterious wonder. tọmọtọmọ. With my children. sọ mí di àdìtú ìyanu. Make me a mysterious jẹ́ wonder. káwọn ọmọ ìyá mi máa jowó ọlọ́run tí mò ń sẹ́. Let my siblings be envious of the God I serve. àdúrà jésù kristi olúwa wa. Jesus' name we have prayed. ṣe rí àdúrà kejì The second prayer point, mo fẹ́ kó gbà dáadáa. I want you to pray it very well. kí ni kí láǹfààní àyànmọ́ tán láyànmọ́ ńlá ni ṣùgbọ́n tí ò mú nǹkan rere jáde. What is the essence of a destiny that is called great but cannot produce anything good? wòlíì sọ fún. A prophet told you àwọn olólùkìkí ni that ọ́. you are a famous person. in fact ìlú mọ̀ọ́ká ni ọ́. You are popular, made to be popular, ọwọ́ amúyàn ọwọ́ afilẹ́nu ọwọ́ sọ kiri. and that has become your talking point. mi ń ṣe èèyàn lásán o. I'm not an ordinary person. Oh. èèyàn ńlá níbẹ̀ sí I'm wò mí. great, as you can see me. ẹ wà á pẹ́ náà sọ pé ọ̀ní mental And problem. later they will tell you that you are insane. ọpọlọ rẹ̀ yí díẹ̀ It díẹ̀. means something is wrong with you upstairs. èèyàn ńlá ni ó kárí You are láti bẹ̀ lára rẹ̀. great. Please, where is the greatness in you? ọjọ́ rẹ̀ ń lọ bí ìran òru. Your time is going like the dream of a ọ̀ ń night. dàgbà nínú òsì àtìpọ́njú You ọdún are, èèyàn ńlá growing, ni you ó. are growing in poverty and penury, and you are wallowing every now and then. You are saying you are a great person. gbogbo agbára tí a yàn tì mí. Every power assigned against me láti sọ àyànmọ́ mi di ìkorò. to make my destiny bitter ẹ di òkú lónìí. die today. mo fẹ́ kó o pariwo I dáadáa. want you to cry out and pray very well. ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ wọ́n yan ìkàtí. Many destinies have wicked ones within. wọ́n á ní ẹ mọ̀ jẹ́ káyànmọ́ rẹ̀ ó mú kẹ́kẹ́ Don't jáde o. allow the destiny to bring out anything good. ẹ jẹ́ kó máa dàgbà láì nírè. Let him continue growing without goodness.
agbára tí wọ́n yàn tì mí Power assigned against me láti sọ àyànmọ́ mi di ìkorò. to turn my destiny to bitterness. wà á ní orúkọ Jésù di òkú yóò rú. gbogbo agbára, Every power, gbogbo àwọn ìkà, every wicked one, gbogbo bàṣẹjẹ́ every destroyer yóò tá yàn tì that mí enemies assigned against láti me. sọ àyànmọ́ mi ọmọ mi di ìkorò. Bitterness. lórúkọ Jésù ó yẹ di òkú. ó jẹ́ ìyanu gbàdúrà. Better pray than pray. gbogbo ìkà, Every wicked one, gbogbo bàṣẹjẹ́, every destroyer, gbogbo afírésòfò every waster of goodness tí wọ́n yàn tí àyànmọ́ mi assigned against my destiny láti sọ di ìkorò. to make it a bitterness. tí wọ́n yàn tí àyànmọ́ àwọn ọmọ Assigned mi against my children láti sọ di ìkorò. make it bitter. ilẹ̀ gbéwó mi. Earth swallow them. olúwa sìnkú wọn lójijì. Bury them suddenly. túnà ní orúkọ Jésù Kristi olúwa wa. In Jesus' name we've prayed. yá gbàdúrà bí méjì sí. Pray 2 prayer points more. a máa kọrin kan látijọ́. So sing a song in the olden days. àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ olúwa múṣẹ. àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ olúwa múṣẹ. káráyé lè rẹwà rẹ ká lára mi o. àwọn ìlérí ọjọ́ tó ti pẹ́ olúwa múṣẹ. Amen. Amen. wàá kàn pariwo pé Just cry out and say, gbogbo ẹ̀yin ogun ìjákulẹ̀ ìlérí. every battle of promise and fail. wàá máa sọ pé ẹ̀mí mọ́ parun lórí mi Holy lónìí. Spirit, destroy it in my life today. ká kàn máa lérí asán fún Just ọ. promise you in vain. a máa ṣe báyìí a máa ṣe báyìí. We will do this. Ashibai. We will do this for you. Ashibai. We will do that for you. very stubborn spirit. Ẹ̀mí búburú ni o. Kìgbọ́kìgbà ni o. òun àti battle of almost there but not there. Ẹ̀mí tó lágídí àtogun pé ó kù díẹ̀ kò débẹ̀ kò gbọ́ kò débẹ̀. very stubborn and cunning. Àwọn ẹ̀mí tó burú tó dì ní àyíní kàtà yíní padà ni. a máa dàbẹ́ ni pé nǹkan máa dára ó máa dára ó máa dára. It will Wàá kàn look pé as if tó it o will bá better. múra ṣáàdúrà tó le. If you are Wọ́n not à ní fervent jẹ́ in kó o that prayer, débi tó ń lọ they sílẹ̀ will oṣù. not allow you to get to your destination till you pass away. wàá pariwo. You will cry out. gbogbo ẹ̀yin ogun ìjákulẹ̀ ìlérí. Every battle of promise and nínú faith. ayé mi nínú ayé ọmọ mi ó yẹ dòkú lónìí àdúrà. gbogbo ẹ̀yin ogun ìjákulẹ̀ ìlérí. Every battle of promise and faith. ẹ di òkú lórúkọ Jésù. In the name of Jesus.
Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Jẹ́ ká gba eléyìí. Let's pray this one. Fi ìtara gba dáadáa. Please pray it zealously. Bàbá mi kan nínú Olúwa. My fathers in the Lord, Mo ti sọ̀rọ̀ ẹ̀ níwájú ìgbà kan. I shared it with you before. Wọ́n ní àwọn kan dédé ẹ̀mí Ọlọ́run kan lead àwọn káwọn káàkiri The Lord told him to walk around ní gbọ̀ngàn ibi àdúrà in yẹn. his prayer camp. Àwọn máa ń káàkiri àwọn tó He was ṣe walking àìsàn. around with his Wọ́n touch. nígbà tá à ń débì kan. And he got to a place. Ara àwọn kan tẹ́sán Some people were praying. nínú ilé ń bẹ̀ wọ́n ń gbàdúrà. They were praying. Ó lóun wá súnmọ́ wọn And he dáadáa. moved closer to them very Kó well gbọ́n tí wọ́n to hear what they were saying. ó lóun tí wọ́n sọ ní. And what they were saying, Orúkọ ni wọ́n ń they were pariwo. calling his name. Olúwa bá wa pa. Lord, kill him. Olúwa pa o. Lord, kill him. Ó gbọ́dọ̀ kú He o. must die. Ó lóun wo ara pé. And look at himself. Ah! Olúwa ni mo fẹ́ The kó Lord said, I gbọ́ ni. just want you to hear me. Oh. Wọ́n ti ń gbà látọ̀dún mi They've been márùn-ún praying sẹ́yìn. for the past 5 years. Ó ní sọ ṣàìsàn. Were you sick? Àbó ti wá kú. Or have you died? Àwọn tó ń lead àdúrà yẹn lára àwọn tí wọ́n súnmọ́ wọn o. Those who led the prayer are very close to him. Torí pé ni ẹ jẹ́ ọmọ lójú àti àyànfẹ́ Ọlọ́run kí lè fẹ́ Because that lè pa. person is God's favorite. Cannot kill him. Wàá pariwo. You will cry out. Gbogbo ẹ̀yin afàdúrà jagun òkùnkùn. Every evil and demonic prayer warrior Tí wọ́n gbé dìde nítorí mi. raised because of me. Tàbí tí wọ́n mú orúkọ mi lọ sáàárín Or wọn. maybe my name was taken to their midst. Wàá kàn pariwo pé. Just cry out and say, Olúwa. Lord, Tí àjálù ẹkún tú wọn ká. scatter them with disaster Tí of àjálù sorrow. ọ̀fọ̀ tú wọn ká. Scatter them with disaster of Ẹ̀mí sadness. àjálù láti The ọ̀run. spirit of disaster from heaven. Tí àdúrà ò ní lè Their yanjú prayer will rẹ̀. not be able to Ó solve. yá kọlù àdúrà. Gbogbo ẹ̀yin afàdúrà jagun òkùnkùn. Every evil prayer warrior Tí wọ́n gbé dìde nítorí mi. raised because of me. Nítorí àwọn ọmọ mi. Because of my children. Ẹ̀mí àjálù láti ọ̀run. Disastrous spirit from Ó yá heaven kọlù wọn. before them. Àjálù òtádùn ò ní lè yanjú. Disaster that pray not be able to solve. Tí oògùn ò ní lè yanjú. That don't be able to Ó yá solve. máa jálù wọn. Before them. Máa tú wọn ká. Scatter them. Jálù wọn. Before them. Máa tú wọn ká. Scatter them. Máa jálù wọn. Before them. Máa tú wọn ká. Scatter them. Dánú rẹ gbàdúrà. Your mouth and pray. Túrà àmì mẹ́ta Jésù Olúwa. Amen. Amen. Amen.
Amen. In Jesus' name. Yá àgbẹ̀yọ kẹ́sì. Let's pray the last one. Wàá sọ wípé You will say, gbogbo èké wòlíì every evil prophet, deceptive prophet, àwọn abókù sọ̀rọ̀ necromancers, àwọn oṣó the wizards, tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ ikú mi. predicting my death. Wàá pariwo. You will cry out. Olúwa jẹ́ ká gba ikú mi kú o. Let them die in my stead. Gbogbo àwọn wòlíì èké. Every deceptive prophet, Àwọn alásọtẹ́lẹ̀ òkùnkùn. evil prophet, Àwọn aríran evil seers, tí wọ́n sọ pé ó máa kú. saying this will die. Ó máa kú. He will die. Mo ti sọ tarábìnrin kan fún yín. Told you about a woman. Ọjọ́ tẹ́ni kó wá gbàṣẹ́ tó tẹ wáṣẹ́ láti ọ̀pọ̀ ọdún. The very day they told her Oh, to what come is and it to get die? good appointment, a good appointment, Ó wá fẹ́ travel. and she wanted to travel, Ó wá dúró sẹ́gbẹ̀ẹ́ títì. and she was by the roadside looking for car or vehicle to convey her there. Wágámẹ́ntì prophet kan bá kọjá. Àwọn wòlíì aláṣọ funfun, you know them. They- Ó ní ìwọ ìránṣẹ́ mi. You this lady, oh, Má lọ rìn àjò tó fẹ́ don't dọ̀jọ́. travel, oh, Torí pé because ò ní lè dánwó. no, you not get there. Orí ìjàmbá ọkọ̀. It's road accident ahead. Ọmọ Ọlọ́run dáadáa dẹ̀. And she is a good child of God. Sẹ́nìkan tí a máa sọ tẹ́lẹ̀ tí a máa gbọ̀n. Not someone that they will prophesy to and say, hey, Lord, hey, Bishop, hey, hey. Wàá wá ríran ikú sí mi. And you will now see death about me. Ò ní là àkókò yẹn já. You will not pass through that period. Ọ̀sìnrán rí ni o. You have said the wrong thing, oh. You pay for it with your life. Kí hallelujah. Hallelujah. Mi ò sì ní jẹ́ kó lọ. Not allow you to go. Ó rọ́pò rẹ̀. You'll be used as a substitute. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Ìsinsìnyí ni ò sí ọ̀wọ̀. It's now there is no honor again. Wàá wo àgbà wòlíì, wàá wo ẹni tó jù You ọ see lọ. an aged prophet Wàá wá sọ tẹ́lẹ̀ burúkú sí. and you prophesy negatively to his life. Ọlọ́run ò kì í disgrace wòlíì. God does not disgrace his A ti prophet. sọ fún kó o tó You will débẹ̀. have told him before you get there. Tí ò bá gbọ́, If you did not tí listen ò dáhùn, and did not answer, á rán ìyàwó he rẹ̀. will send his wife. Tí ò bá dáhùn, And if you did not listen, ló tó máa kan ara àta. then later he will send an outsider. Kí hallelujah. Hallelujah. Protocol wà There is protocol nínú iṣẹ́ wòlíì. in the school of prophets. Praise the Lord. Hallelujah. Ṣùgbọ́n àwọn èèyàn ò tẹ̀lé yẹn But some people Èmi àkàn ìyanu rẹ̀ á people sọ̀rọ̀ don't wá. they just open their mouth and say gibberish. Ọ̀rọ̀ yẹn á sì kó bá. And that's whatever they say will not work against them. Kí hallelujah. Hallelujah. Mo fẹ́ kó o pariwo. I want to cry out. Gbogbo èké wòlíì. Every deceptive prophet, Àwọn aríran òkùnkùn. evil seers, Àwọn oṣó. wizards, Àwọn abókùsọ̀rọ̀. necrophiliacs, Àwọn wòlíì ìkà. wicked prophets, Tí wọ́n sọ tẹ́lẹ̀ ikú sí mi àtọ́mọ̀ mi. predicting death for me. Wàá nínú orúkọ The name Jésù. of Jesus. Ẹ fẹ̀mí ara yín di ọ̀nà àdúrà. Yánú rẹ sọ̀rọ̀. Open your mouth and pray. Gbogbo ẹ̀yin wòlíì òkùnkùn. Every Ẹ̀yin evil alásọtẹ́lẹ̀ ibi. Evil seers, Ẹ̀yin oṣó. Ẹ̀yin abókù sọ̀rọ̀. wizards, necrophiliacs, Tí ẹ sọ tẹ́lẹ̀ ikú sí mi. predicting Tí ẹ the sọ death, tẹ́lẹ̀ ikú sí ọmọ mi. predicting the death of my children. Lórúkọ Jésù. Name of Jesus. Ẹgbẹ́ ikú mi kú. Die in my stead. Ẹgbẹ́ ikú mi kú. Die in my stead. Yánú rẹ gbàdúrà. Open your mouth and pray. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Iye ọkàn tó bá ní kó o kú tàbá ya tàbá ọmọ ni yóò gba ikú rẹ kú. Amen. Jesus' name. Má bẹ̀rù.
Don't be scared. èyí tó kù ọdún yìí ayọ̀ ló fẹ́ parí rẹ̀. Amen. arábìnrin yẹn mo fẹ́ràn rẹ̀ kí a ló sọ fún wòlíì aláṣọ rẹ̀. Immediately she replied that white garment prophet. ó ní mo dúró nínú agbára àti má I jẹ̀mú ẹ̀jẹ̀ Jésù. stand in the power and covenant of the blood of Jesus. ó ní lára mi ò ní kú. I shall not die. nígbà tó sọ̀rọ̀ tán. And after she had said everything she wanted to say, ọjọ́ kẹta the third day, train, railway, olókọ́rọ̀sì wòlíì. crushed that white garment prophet. mo sọ wípé ẹni bá gbàrò ẹnikẹ́ni tó bá ní ẹ̀dá mi dá ẹni bá ní àfi tó bá pa ọ́ lórúkọ Jésù mo ní kó gba ikú rẹ̀. Amen. wo bí ọwọ́ rẹ méjèèjì sókè. Raise up your two hands. jọ ń jágbe yọkẹ káwá lọ. Let's pray gbàdúrà this fún. one before I pray for you. wàá sọ pé alágbára You say the mighty one tó rán ẹ̀mí orí burúkú sí mi. that sent the spirit Of bad luck. of bad luck to me. wàá ní ní orúkọ In the name of Jesus. ó yá kó padà síbi tó ti wá. Let it backfire. ẹ̀mí orí burúkú padà. Bad luck backfire. ọmọ tó ń pè bẹ́ẹ̀. You know what it's called? kì í jẹ́ kí nǹkan rere ó dọ́dọ̀ Doesn't èèyàn. allow one to have goodness. wàá nàgànàgà wàá wọ̀nàwọ̀nà ó sì sún. Wait until your time is over. wàá pariwo ẹ̀mí orí burúkú padà. gbogbo alágbára tó rẹ̀ ẹ̀mí orí burúkú sínú ayé mi. Every problem to my life. ní orúkọ Jésù. In the name of Jesus. padà síbi tó ti wá. Go back to your padà sender. Go back. padà Go back. padà Go back. padà Go back. padà. Go back. Olúwa ẹ ṣé. Aha. Aha. ẹlẹ́rù ni kó gbé ẹrù rẹ̀ orí burúkú yìí ṣe tiẹ̀ kì í ṣe tọmọ rẹ̀ ẹ̀mí náà kó padà síbi tó ti wá. Tura ní orúkọ Jésù Kristi Olúwa. Amen. Bí ojú rẹ gbé ọwọ́ rẹ sílẹ̀ máa sùn àmì pẹ̀lú àbísára. Amen. Orúkọ Jésù. Amen. Ó lè ṣe jù ẹ lọ. Orúkọ Jésù. Amen. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Mo kàn gbàdúrà fẹ́yìn tí ẹ ṣe tán láti di ayọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó fẹ́ jí ayọ̀ kì í bínú òdì. A farabalẹ̀. Ó lè bí nínú púpọ̀ púpọ̀, ó lè jẹ́ nǹkan tí òwe ti gbọ́. A kàn wo ti Jésù àdákẹ́. Mo sọ wípé agbára àti ẹ̀mí tí ẹ ó fi di ayọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó o fẹ́ di ayọ̀ lórúkọ Jésù. Mo ní kó balẹ̀ yín báyìí. Amen. Ẹni tí ó bá di ayọ̀ á mọ Bíbélì á jókòó tí á sọ níṣẹ́ á gbé ìgbé ayé Bíbélì á gbé ìgbé ayé àdúrà á fi àyè sílẹ̀ fún Ọlọ́run
ààfin ọlọ́run ní ṣe bí àkọ́kọ́ nínú ayé rẹ̀. Mo sọ wípé lónìí bó o ti ṣe àmín, agbára àtòkùn tó fi jí ààyò fún ọlọ́run mo ní kó balẹ̀ ọ. Amen. Àwọn tó jẹ́ ààyò nínú bíbélì ìwé mímọ́ ò gbàgbé wọn, wọ́n yàtọ̀, wọ́n wà outstanding. Ẹ máa wo pé eléyìí kò wà natural, supernatural eléyìí. Mo kàn sọ wípé láti ìsinsìnyí lọ láti sin ọlọ́run mo ní kó rọ̀ ọ́ lọ́rùn. Amen. Láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àtẹran ara lórúkọ Jésù mo ní kó rọ̀ ọ́ lọ́rùn. Amen. Ògo ni forúkọ ọlọ́run. Hallelujah. Bọ́ọ̀ mi ìránṣẹ́ mo sọ wípé gbogbo ẹni tó sà ń sọ pé àfi tójú bá tì ọ́, agbára tí ń sọ pé ẹ fi ṣẹ̀sín, ẹ jẹ́ kójú ó tì í ní orúkọ Jésù, ìtìjú kó bá wọn. Amen. Mo sọ wípé gbogbo ìgbìmọ̀ tàbí ènìyàn tàbí òkùnkùn tá bá kó ara wọn jọ wípé ẹ jẹ́ á fi ìtìjú wọ̀ ọ́ láṣọ lórúkọ Jésù, Olúwa jáwọ́ sí o. Amen. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù tó borí gbogbo orúkọ wípé ẹnikẹ́ni tàbí agbára ìgbìmọ̀ tàbí ìṣọ̀kan àwọn àjẹ́ tó bá sọ pé kó o fò kó o lè sọ pé òun ò ní jẹ́ kó o débùté yíyanjú, ìwọ tó lè ṣe àmì ńlá lórúkọ Jésù, ẹ̀mí mọ́ sì kú wọn láàyè. Amen. Mo gbàdúrà fún ọ wípé torí pé o wà nínú prógámù tèmi tàbí o ń gbọ́ mi, mo sọ wípé ìrànlọ́wọ́ tìràn rẹ ò tí ì rírí lórúkọ Jésù kó máa wá ọ kàn. Amen. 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 Tá a bá sì rí àwọn èèyàn bíi Bálámù tí wọ́n bẹ̀ lọ́wọ́ iṣẹ́ ibi tì ọ́, àwọn aládùúrà òkùnkùn tí wọ́n máa gbowó wà ní ẹ̀mú wá ẹ̀rà báyìí wá ẹ̀rà báyìí wá ẹ̀fẹ̀lẹ́ tó kù lẹ̀ fún wa. A yanjú ọ̀rọ̀ rẹ̀, ẹni bá mú fọ́tò rẹ̀ tàbí orúkọ rẹ̀ tàbí tọmọ rẹ̀ wọnú rẹ̀ lọ. Bí wọ́n ti ń fọwọ́ ara wọn para wọn, ẹ̀mí tiẹ̀ náà mọ́jọ́ wà láàyè. Amen. Mo sọ wípé gbogbo ẹni bá mọ̀rọ̀ rẹ̀ wọnú òkùnkùn lọ bó ti wọ bẹ̀ kò ní padà. Amen. Ẹyẹ tó bá fò nítorí tiẹ̀ lóru, èyí tó fò lọ́gànjọ́ àtàjè lórúkọ Jésù, Olúwa fi kú jẹ́ olúwa. Amen. Gbogbo agbára tó bá dìtẹ̀ ikú mọ́ owó ní wà láàyè. Amen. Ìrànlọ́wọ́ òjijì kó wá ọkàn. Amen. Ẹ̀yin tí ẹ tọ́ sí iṣẹ́ tó dára, ọ̀run kó la ọ̀nà. Amen. Ẹ̀yin tẹ́ ẹ tọ́ sí ìgbéga, ó yá ipa ìgbéga yín. Amen. Ẹ̀yin tẹ́ ẹ tọ́ sí ìṣerere, mo ní ká ẹ máa ṣerere. Amen. Pẹ̀lú ìrọ̀rùn ẹ máa ṣerere. Amen. Gbogbo àwọn ọmọ yín ni mo da ẹ̀jẹ̀ Jésù Kristi bò. Gbogbo ọkàn tó bá sọ wípé wọ́n fa ojú ẹ̀yẹ wọn sẹ́yìn, irú agbára bẹ́ẹ̀ Olúwa tì iná mọ́ wọn lára. Amen. Láti wákàtí lọ wọn ó kí ọ kú oríire. Amen. Àwọn tó ti ń lé ọ tipẹ́ tí wọn ò padà, wọn ò ní rí òpin oṣù. Amen. Mo ní gbogbo agbára tó ń lépa rẹ láti ọ̀pọ̀ ọdún tí ò jọ̀wọ́ rẹ lọ́wọ́ yóò bá oṣù yìí lọ. Amen. Ẹni tó tún láyà tó tún sọ lójú rẹ tó tún sọ lójú àwọn ọmọ rẹ ṣe sọ pé sáyìn wọ̀nyí màá hàn yín lé mọ̀ ó mọ̀ láyà o. Ọwọ́ tó pa Anáníyà àti Sàfírà
ọwọ́ tó pa Hẹ́rọ́dù lórúkọ Jésù ó yá lù ọ́ pa. Amen. Ọ̀run kó gbèjà rẹ̀. Amen. Lórí ọmọ kó gbèjà rẹ̀. Amen. Lórí iṣẹ́ kó gbèjà rẹ̀. Amen. Àìsàn tí ń bẹ lára rẹ̀ mo ní kó jáde lórúkọ Jésù. Amen. Gbogbo àìsàn tó ń mánéjì rẹ̀ ni. Wọ́n ti pè lóríṣiríṣi orúkọ fún ọ. Ẹ̀rù wa ń bà ọ́ pé bó o ní ṣe ní o gbọ́dọ̀ ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ. Bó o ti ṣe àmì ní orúkọ Jésù mo ní pẹ̀lú iná ó yá kó jáde. Amen. Gbogbo ẹ̀yin agbára ìṣòmọdé ní ìgbèkùn lórúkọ Jésù ó yá jáde. Amen. Ẹ jáde. Amen. Ẹ jáde. Amen. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Amen. Lónìí ó yá gbá ìwòsàn. Amen. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Ilé rẹ kó Olúwa kó yà sí mímọ́. Amen. Ẹ̀jẹ̀ Jésù kó yà sí mímọ́. Amen. Ẹ̀wọ́ tó sàmì yẹn ẹ̀kún ò ní wà gọ́ọ̀rẹ́. Amen. Ògo ni fún orúkọ Olúwa. Hallelujah. Omi tó gbé wá Olúwa kó yà sí mímọ́. Amen. Iná ìwòsàn wọnú rẹ̀ lọ. Amen. Iná ìtúsílẹ̀ wọnú rẹ̀ lọ. Amen. Iná ìmúpadàbọ̀sípò ó yá wọnú rẹ̀ lọ. Amen. Iná àtúnṣe wọnú rẹ̀ lọ. Amen. Àṣẹ ìgbédìde láti ọ̀rọ̀ ó yá wọnú rẹ̀ lọ. Amen. Ẹ̀jẹ̀ Jésù ó yára ní agbára. Amen. Kó níbẹ̀ kó sẹ́bẹ̀. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus. Tí ọwọ́ rẹ bọ́ àpòmọ́ rẹ jáde. The person bring out your offering. Mo díẹ̀ lára omi rẹ. Drink little of the water. Mo ọrẹ tó dára jáde fún Bring Ọlọ́run. out a good offering. Ẹ má gbàgbé. Do not forget. Ọ̀la ní ìpàdé àwọn tí ń wojú Ọlọ́run fún ọmọ. The retreat for waiting mothers will kickstart tomorrow. Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣe. It is once in a year. Orí òkè wa la sì ti máa ń And ṣe. it will take place on a mountain. Mọ́tò bọ́ọ̀sì yóò wà níbí ní aago Bus mẹ́ta will be here by 3 p.m. láti gbé àwọn ènìyàn. to convey people. £800 nítorí pé ọjọ́ méjìlá ló £800 Thursday because Friday àsọ̀kalẹ̀ láàárọ̀ 2 days from Saturday. Thursday till Saturday morning. Tó o bá ti ń bọ̀ You are coming. ra òróró lọ́wọ́. Come with your oil. Bákan náà Likewise, mú ike tó máa fi rọ omi tá a come gbàdúrà with sí. bottle that you get water on with. Yóò dára fún ọ lórúkọ Jésù Kristi. Amen. Mo ní yóò dára fún ọ. Amen. A máa ra àwọn bọ́kẹ́tì tàbí èyí tó fi ń gbálẹ̀ tàbí bọ́rọ̀sì tó fi ń fọlẹ̀. A máa ra sí orí òkè. Buckets, brush. Tó o lè ra tiẹ̀ lọ́wọ́ láti ilé kó o gbé lọ́wọ́. Àwọn kan ti ní ẹ̀rí. Some have had Tí wọ́n testimonies. gbé ọmọ jólé nínú ìpàdé yẹn, ìwọ náà ní ẹ̀rí lórúkọ Jésù. Amen. So àwọn tí wọ́n gbọ́ ẹ sọ fún wọn. Tell those who are not aware. Yóò dára fún ẹ lórúkọ Jésù. Amen. A ó mọ̀ fi ọrẹ wa sílẹ̀ bó bá Drop our ṣe offering as the choir sing. fún wa ní orin. Jehovah, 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 Ẹ jáde lè dúró. Ẹ dákun àwa tí a jẹ́jẹ́ nípa ti dátà ẹja fisọ́kà ẹjẹ́ ká ṣe é ẹ̀jẹ̀ ní Ọlọ́run kì í mójú kúrò lára rẹ̀ lọ́run yóò bùkún fún yín lórúkọ Jésù Kristi. Ní ọjọ́ Sátọ̀dé ní orí òkè àdúrà àti àwọn obìnrin aago 7 ní ti orí òkè sí èsì ní alákọ̀wé ń bí 7 to 9 àti sọ̀kalẹ̀. Má jẹ́ kí ìnáwó kankan dí ọ lọ́wọ́ wá síbi àdúrà yìí kó tó mọ̀ ṣe ohun tó bá fẹ́ ṣe
dẹ́n ní ọjọ́ Sunday ní àjọ̀dún ti àwọn obìnrin rere ní Òkè Ọ̀gbọ́ ní ẹ̀ka ìjọba tó wà ní Òkè Ọ̀gbọ́ ẹja fi eléyìí sọ́kàn yóò dára fún wa.